awa sibile ni nitori pe Diran Adedeji o se Diran Adedeji and friends at the award presentation. So really tell you everyone to raje eyan Diran ni everyone bi tori aje kan ninu artist ti Diran produce to je ikan ninu awon producer e to je ki eyin ti wari wa bi e jo tori Olorun support yin ni awon fi duro support yin ni Diran Adedeji lo fi je Diran Adedeji support yin o lo le mu ki bi bayi ko dun dada leni gbogbo bi ta ti n mowo because mo ri pe everybody lo wo aṣọ òkúta dẹkọ lẹfira owó lẹfira ẹ tún máa ra nǹkan mú mú ń bí owó lẹ máa fira báwa náà bá tún bẹ̀rẹ̀ sí kọrin àtàwọn eléré tó kù tó máa wá bí wá kọrin owó lẹ máa ná ó ní patí bá ń jó owó lẹ máa ná fún gbogbo bí ẹ ti wá ń rówó yẹn ẹ fi ń rọwọ́ ti bàpò ẹ fi ń ṣe fàájì yẹn àpòyé ò ní pẹ àpòsàṣàmùrà wọn ní kò kì í pẹ àpòyé ò ní pẹ àbùsíntolókun àbùsíntolósà ọlọ́run bá mi kọkàn gbogbo yìí àtọmọdé àtàgbára ẹ ṣe o àfúnṣètì o yóò sẹyìn kò sáwà ẹjọ tẹ kí bí dùn dáadáa torí àwọn akú òfin àlọfíṣẹ sí ẹyẹ ká máa gbọrọ pé ebi báyìí ó ti kún kò gbèrò mọ ẹnìkan yẹn ká máa gbọ bá ṣe ń lọ yìí o ẹ bá pa àwọn èèyàn yín pé pàṣẹ ti wà ń bí ó dẹ̀ ń lọ ó ń dùn dáadáa wọn ní ká ẹbùn kó lọ kí ni ẹbùn kó lọ fà nọmba yín ni bàbá àwọn chicken tó ta chicken síta so wọn wà ń bí àwọn ẹsẹkútì ìyá àgbà wọn àwọn chicken náà wà ní ok alubarika ládùúgbò làwọn ẹjọ ọgá wa sọ pé a máa ṣe rally ní 27th of November láti secretariat wa ní Korodu lọ dé àwọn ibìkan àtúwàtọ̀ padà àpàdà sí secretariat àwọn náà máa fún yín time máa fún yín lásìkò ṣùgbọ́n kọ́ ló ń bá mújọ́ yẹn ró kọ́ ló ń bá jẹ́kíjọ́ yẹn ṣe é ṣe kọ́ ló ń bá jẹ́kíjọ́ yẹn dùn kó lárin pàpàrọ̀ ọlọ́run yóò dá PFC ilẹ̀kùn pípa sí gbèsè tó rè tí gbogbo pípa sí gbèsè tó rè parun nígbà tí mo sọ pé kí n tó yan ọba ẹ̀jẹ̀ ẹ̀ ìrìn àwọn mi bá dé ló ń bójú rí ìyáàrin àwa from the scales of grace ṣé máa ń sọ orúkọ lórí ìyáàrin àníbùlọ́gbọ̀n mi bá ṣí gbèsè tó rè tí gbogbo mi bá mú gbèsè tó rè parun nígbà tí mo sọ pé kí n tó yan ọba ẹ̀jẹ̀ ẹ̀ ìrìn àyọ̀ mi bá dé bò ń lójú mú ní ìyáàrin àwa fún àwọn ìgbésẹ̀ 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 ìgbésẹ̀. From Shete Soma. I said you don't go. From Shete Soma. Send my soul to the glory, I'm here. From Shete Soma. Send my soul to the glory, I'm here. I'm here. I said, I'm not going to be able to do it.
Thank you very much.